A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì ẹ̀bùn tó fìyà jẹ Jósẹ́fù náà ló padà sọ Jósẹ́fù di èèyàn. Yes or no? Ìwé Genesis chapter 41 verse 41 to 46. Mo kéde ẹ̀ ẹni tó mọ iyì ẹ tó máa rà á lọ́wọ́n, ẹni tó mọ iyì orí ọ̀fẹ́ àti ẹ̀bùn ọlọ́àlíyé ẹ tó máa kówó gidire kí òrùn oṣù yìí tó wọ̀ òrùn ọ̀sẹ̀ yìí tó wọ̀ lẹ máa pàdé lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé òwe orí ìkejìléníogún ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ìwọ rí ènìyàn tí ó fi àìṣèmẹ́lẹ́ sí iṣẹ́ rẹ̀, òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. I'm reading from the book of Proverbs chapter 22 verse 29 that says that a man diligent in his business, he shall stand before kings, he shall not stand before men. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣèrànṣẹ́ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ yìí. Ilé tí àkórí ẹ̀ jẹ́ iṣẹ́ tí yóò ṣe, iṣẹ́ tí yóò wọ̀. Sẹ́dẹ̀sì kẹjọ ní ìṣẹ́rànṣẹ́ kan báyìí. From this verse is how you are teaching ourselves on this Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, and this is series 8 of it. Case study wa níbí òun ni Támárì. A ó kọ́ ẹ̀kọ́ láti ara ẹ̀ nínú ìwé ìbẹ̀rẹ̀ Genesis orí ìkejìdínlógójì ẹsẹ̀ ìkẹtàlá sí ẹsẹ̀ ìkọkàndínlógún rẹ̀. And our case study here is Tamar. We are going to learn from it from the book of Genesis chapter 38 from verse 13 to verse 19. Nǹkan keje tí ẹni tí a ò kọ́ tí kọ́ ni, ẹni tá ò dá tó dá ni, a mọ̀ kò tẹ́nikẹ́ni ò mọ̀. He that sent me, Ọlọ́run Máṣọ̀kúnmọ́, Ọlọ́run 17:18 tó kọ́ mi, tó rán mi láti wá jíṣẹ́ ní kíláàsì. Yé tí ó lè fà kí iṣẹ́ ó má wọ́ọ̀kì, òun ni dressing, ìwọṣọ, ìmúra ènìyàn. Now, another thing which the Lord that has covenant has sent you, the seventh thing that he has said that can cause your work not to bring out the expected result is your physical dressing appearance. Ìwé Aláwìí sọ pé òun nìkan ní òròjọ́ ẹni tó bímọ méjì tó ń gbàná mẹ́ta ṣe mọ̀ pé ó lẹ́jọ́ wí. Ẹni tó jẹ́ àkọ́bí Júdà tórúkọ tiẹ̀ ń jẹ́ Érì, òun ni Júdà fẹ́ Támárì fún tó fi ṣe ìyàwó fún, àmọ́ Ọlọ́run lu Érì yìí pa. Now, the firstborn of Judah, which is Érì, is the one that was married to Tamar here. Ẹni tó jẹ́ second born ẹ̀ ni Júdà ní kó lóṣù lópó fún tí orúkọ tiẹ̀ ń jẹ́ Ónánì. Ọlọ́run lu Ónánì yìí pa nítorí tóun tiẹ̀ ṣe ń tiẹ̀. Kí ló ṣe ni pé Báíbù sọ nímọ̀ pé kò dá sí ìdàpọ̀ ọkùnrin àti obìnrin àtọ̀ tó yẹ kó jà lára tiẹ̀ sára obìnrin yìí ní Támárì níṣe lòun fàyọ ó dà sílẹ̀ lẹ̀ Ọlọ́run ló pa. Now, he's supposed to marry, which is the second born, and he's supposed to marry the second born, which is Honor. And at the end of the day, he's supposed to marry. Honor did not perform what he's supposed to perform because it's not released inside even Tamar, so that he can be able to born. And that is why he was killed by God. Júdà wá sọ fún Támárì pé kó lọ ṣopó lé wọn dìgbà tí Ṣélà ìkẹta ọmọ tiẹ̀ tó máa dàgbà tí a tún lè fẹ́ pé kó lọ ṣopó nílé tiwọn kó máa lọ. So he was released. Tamar was released to go to their house, so that until Ṣélà, which is the third born, was able to grow up and be able to marry, so that she can marry even Ṣélà again. English ṣàmì sọ pé whatever get your attention will get you. Támárì gbọ́ pé bàbá ọkọ ti òun ìwádìí kọ́nùgbà ọkọ méjì náà ló ti fẹ́ ṣá tí wọ́n yọ Ọlọ́run ti lù wọ́n pa yìí. Bàbá ọkọ ti òun ìyẹn Júdà ó ń lọ sí Tímínátì. Ó gbọ́ ló jẹ́ kí Támárì wá gbé ìgbésẹ̀ láti dress, láti múra, láti wọṣọ bíi panṣágà obìnrin. Now, because Tamar has heard that even the father Judah is going even to that city, and that is why she has to change and dress like an harlot. Ní ojú ọ̀nà ni Júdà ti rí obìnrin kan panṣágà tó jẹ́ pé ó ti gbé súnmọ́, wọ́n jọ sọ̀rọ̀, fẹ́ wọlé tọ̀ ẹ̀, ó yá fún mi ní kíní kan, ògo Olúwa fún mi, ó gba ọ̀pá ọwọ́ Júdà àti àwọn nǹkan tó jẹ́ pé ó padà kégbe lọ́jọ́ wájú gbà tí òrí gbà lẹ́rọ̀, ó gbà lọ́wọ́ ẹ̀, ó wọlé tó padà pọ̀. Kò mọ̀ pé ìyàwó ọmọ tí òun ni Támárì tẹ́ pé panṣágà tó rí. Now, seeing a harlot on the way, and Judah just make sure and talk to her, and they discuss, and the discussion was okay. And Tamar said, okay, give me something of your beauty that will cause me to know that of the truth. At the end of the day, discussion, they were agreed on the discussion, and Judah entered into her, not knowing that that is the wife of us. Ẹsẹ̀ ìkọkànlélógún verse 19, ìwé Genesis chapter 38 yẹn, ó jẹ́ àmọ̀ pé Támárì padà bọ́ ìbòjú tó fi bojú, ó disguise.
ibi tí mò ń lọ rè gbogbo alámọ ìtàn yẹn o nígbà tó yún dé lọ́nìta ló lóyún kìíní kan bí ẹni tó ní ọ̀pá ọwọ́ mi tó ní ògbọ́ ọwọ́ Júdà bọ́ dẹ̀rọ̀ láàrin wáyé o ibi tá à ń lọ ni pé nítorí pé Támárì fẹ́ gẹ̀ẹ́tì Júdà ó dress ó múra ní ọ̀nà tó lè gbà ó fi hàn pé ìmúra ní í ṣe pẹ̀lú ohunkóhun tí a bá fẹ́ ṣe. Now, despite the fact of what happened, and we all know that story, that verse 19 there that made us to know that at the end of the day, Tamar opened the veil that he used to cover even the face, and at the end of the day, so when the pregnancy occurred, who has that? The person that has this rod is none of that pregnancy, and that is why Judah rejected it. That is not where we are going. But had it been where Tamar did not dress at that time, so dressing has a lot to do with our work. Ìwé aláwọ̀ sọ pé kábíyèsí tí ò dádé rèlú àjèjì bó bá wọ̀lú àjèjì ìjòyè lásán ni ó jọ the way you dress the way you be addressed kábíyèsí Ọlọ́run tí ó ṣẹ̀ nílò ká máa sọ fún àwọn èèyàn pé wẹ̀ kí o mọ́ rí ìkànnú ẹ fọṣọ jẹun tó dára káṣẹ̀ máa sọ fún láì yọ oníṣẹ́ Ọlọ́run míì sílẹ̀ àti àwọn èèyàn pé ẹ múra dáadáa ẹ wọṣọ níwọ̀nba bẹ́ẹ̀ láṣọ náà ìtẹ́bá náà ẹ tọ́jú ẹ kẹwọ̀ kẹsì rí. Now, we don't need to tell, even apart from minister of God, even members of ordinary bells, you don't need to be told that please cut your nail, cut your hair, dress well, and make sure that you dress fine, gently, and dress looking normally. You don't need to be told. You should know that that is a necessity. Àwọn kan ń lo pẹfúmù tí wọ́n fi sí ara kábíyèsí Ọlọ́run kò sídìí méjì tí àwọn kan fi bá débẹ̀ tó ń lò ní pé wọ́n ní bọ́dí odò bíyá òórùn máa ń ti ara wọn jáde pẹ́ẹ̀fù àgbé òórùn gírí dàpọ̀ wọ́n bọ́dí odò mixture náà ni àlò bẹ́ẹ̀ nìyẹn o àwọn kan lè fáàrí ni wọ́n fi ń ṣe o ọlọ́kadà kan máa ń gbé mi nígbà kan rí tó jẹ́ pé mo ní ìbápàdé ìdojúkọ pẹ̀lú ẹni tó dá mi dúró lóru pé ìbọn rèé òun ó gbà tọ́lọ́ ń yọ mí lọ́wọ́ ẹ̀ mo wá ṣètò láti ilé ọlọ́kadà gbé mi ó di rédíò straight. Now, not this for sure, there are some people that they use pep, and what do they use pep for is because of fashion, and some use it because they have body odor and they want to use that even pep in order to cover their so that the body odor will not be able to show. That was the time an Okada man used to carry me. There's someone that used to carry me. Even until we burn someone, even with gun that wanted even to kill me. And I asked the Okada to take me to radio straight. Lẹ́yìn tí èmi àtọ́lọ́kadà ṣe àdéhùn 500 naira ó yá láti lé agbèmí lọ rédíò nígbà míì aago 4 kù ìṣẹ́jú bí 15 àti kò ní àti lọ láàrin ìṣẹ́jú díẹ̀ káago 4 tó dù mo dé rédíò. Yàtọ̀ sí pé alàgbà ọlọ́kadà yìí mo lè jẹ́ kó mọ̀ pé ó jẹ́ni tó máa ń rojọ́ ẹwà àjìn lórí yẹn kéèyàn máa rojọ́ lọ láì ṣe ìgbà yẹn gan kéèyàn rojọ́ ẹ̀mí òrò àwọn bọ̀sibọ́sí ohun tí wọ́n mọ̀ àwọn tó wà ní wá gbọ́ ògiri létí tí yóò bá sọ nìyẹn. Now, to the extent that man was somebody that is used to talk. That's why the guy used to take me even from my home to radio around to 20 minutes to 4. But before 4 o'clock, we have been on radio as at that time. And to the extent that is that type of man that used to talk, even to talk as out at that all the time. You see him talking to the extent that people inside their home, we know that, oh, this is the voice of so person. Yàtọ̀ sí voice ohùn máa gbé ọ̀fun sókè ẹ̀wò nínú kámẹ́rà o fídíò mẹ́sẹ̀ eléyìí o máa gbé ọ̀fun sókè lé ẹ̀yìn alàgbà yìí èmi nìkan ló máa gbé torí pé òódọ̀ òórùn tó ń jáde láti ara alàgbà yìí kábíyèsí ọlọ ńgbà tára mi ò lè gbà mí kórìíra ẹ̀ ni mo pààtì àwọn arí mi ní bus stop ńgbà míì mo mọ ọjọ́ tó débí tí mo ní kán fún wọn lówó kán máa lọ ẹgbà ẹ máa lọ mo ti lọ ẹgbà ẹ máa lọ pé àwọn ògbó ọ̀nà fún un lówó àìmọye ọjọ́ màá dẹ̀ fẹsẹ̀ mi dé bus stop wàá pè mí ńgbà míì mo pààtì nígbẹ̀yìn kí ni ò jẹ́ kí iṣẹ́ ẹ̀ wọ́ọ̀kì mọ́ 500 láti lé sí rédíò ló máa gbà nítorí ìwọṣọ ìmúra àti òórùn. Now, can you believe that this Okada man, to the extent that I have to even raise my neck up whenever he's back, and I'm the only passenger that used to carry us at that time, and I used to pay him his money, which is 500. But because I have to abandon him, I have to dodge him. Why? Because of the odor that I used to perceive. It at the moment I cannot condone him again. To the extent that at times he will come, I will get said, okay, they should give him money and he should go. That I have left. Why? Because I make sure that I dodge him. I didn't want to make use of him because of the odor and because of the dress. Ọlọ́kadà kan wà nílùú yìí kì í ṣe ẹni tó jẹ́ elédè tí mo sọ èyí tó jẹ́ Yorùbá rárá o. Àwọn èèyàn máa ń dóde ọ̀kadà ẹ̀ always ni máa ń nìtì ni tójó tí ẹ̀rù mọ́ tí mo sọ o. Òun fúnra ẹ̀ gan dẹ̀rẹ̀ ó dùn rí ó dùn wò bẹ́ẹ̀ bá jókòó gan inú yẹn máa dùn pé àwọn kan ò dẹ̀ bìkítà gbogbo iṣẹ́ tí ò wọ̀ àwọn tó lè fà kó má wọ́ọ̀kì kó má mú yẹ́sì pọ̀ ìkànnú ẹ̀ tó rè ó tá a kà sí bí ìwọṣọ ìmúra bí ò bá jẹ́ pàtàkì tí ò jẹ́ nǹkan kò nílò pé wọ́n ń pààrọ̀ aṣọ wọ́n ń fa orí Jósẹ́fù wọ́n ń pààrọ̀ aṣọ ọrùn ẹ̀ nígbà tí Fáráò ránṣẹ́ sí pé ọba ránṣẹ́ ẹsẹ̀ wọ́n sì tú sílẹ̀ ìjòyè àwọn ènìyàn kọ́kọ́ mú wa jẹ́sọ̀ náà ṣùgbọ́n ìmúra ṣe pàtàkì iná ṣe kọ́kọ́ fún ní fọ́ọ̀sì tọ́jú pé o ò lè wọṣọ ẹlẹ́wọ̀n yìí lọ bọ́ba o ò lè gbórí ó ti pín ìlọ lọ́wọ́ bá o ò lè rí ìlú lọ́wọ́ bá ọkọ̀ múra kó tó di pé ọba tún àrì dẹkọrẹ́tì ẹ̀. Now, I know this for sure.
I know one Okada man in this town, though it's not even Yoruba speaking somebody, but the moment you see his Okada, you will like the Okada. The moment you see how he dress, you will want to even to enter his Okada. And why I say that? Because that is what he put as how he's going in the soul. So everybody like to even wait for him or do otherwise. The same thing applicable. If cloth is not important, nobody should have even be changing cloth. Everybody should have been even using the same cloth. And Joseph cloth shouldn't have been changed, even from prison. They changed his cloth, they do another arrangement, the court is said, did everything. Why? Because they believe that he could not wear even that cloth to go and meet the king. Ìwé aláwìyé sọ pé ẹbọ ju ẹbọ lọ, ètò tó ju èṣù lọ, káfọ́ dídí èèyàn rúbọ, ó lójú oríta tó lè gbà ìyá olóúnjẹ tó ń sín bó ti ń dáná oúnjẹ lọ́wọ́, ikùn tó ń yọ tó fọwọ́ fún báyìí, ẹwò mi ó, bóyá fọwọ́ fún náà rè káwéjì. Láyé mi èmi jẹ́ ń jẹun tàná, àtàn fọwọ́ báyìí, àti báyìí, ó tún lè máa sọ náà kó tún fi mú báyìí, bàbá kọ́ mi kí lẹ́lẹ́ fẹ́ràn láìsí èlò ni, ẹ̀bẹ̀rẹ̀ òdòṣẹ́ ẹ̀rà pọ̀ wọ́n sí ìṣàkínkọ́. Àwọn kan wá dúró, àwọn kan láyé torí bá yẹ wọ́n ń jọ yẹn mẹ́yẹn wọ́n ní wá bẹ̀rẹ̀ láyé wọn torí pé ìgbọ̀nsẹ̀ kínkín létí àwo bí ojú bá kó mẹ́ ọkàn ní kó mẹ́ kábíyèsí ọlọ dressing ó pẹ̀lú tí ò jẹ́ kó wọ́ọ̀kì fún wọn fẹ́ lómi níṣẹ́ tó ń ṣe. Now know this for sure, the way you dress has a lot to do with what you work. It's just like somebody that's a food seller and you used to see that immediately he sniffs like this and he uses bare hand in order to control it. Otherwise, for somebody that is that day, even say that one will not be behind even the second time. So the way you dress has a lot to do in your work. English is men and women of substance. They do not dress in great costume, but when you scratch them, you find raw gold. Dispute or English àmì ò confirm ni o. Nígbà míì àwọn èèyàn tó pé wọ́n ní nǹkan àlùmọ́nì nínú tán ní ọ̀rọ̀ kan ní tán wà lóde. O lè rí wọn jíjìnrì báyìí ṣùgbọ́n tó bá scratch wọn ló mọ̀ pé ó dẹ̀ ní nǹkan nínú o Ọlọ́run ló kórìí bẹ́ẹ̀ o. Ìkejì ìwé aláwọ̀ sọ pé aṣọ ńlá kọ́ lèèyàn ńlá àfi ń múnú alákìísà dùn ni o. Ẹni tí yóò jẹ́ nǹkan tó bá wọṣọ gidi tó débi tẹ́wà kọ̀ pọ́nlé mú níyàn pàtàkì yes or no capital ẹni tó wá jẹ́ nǹkan tí yóò múra tó kàn múra dákúndàkún tó kàn dé kọ́kọ́ fẹ́ wọlé ni o. Mo tí mo sọ o láì mọ iye àwọn bí èmi personally ba Ọlọ́run tọ́lá nígbà tó ń gbọ́ tẹnu mi ní tó respect Ọlọ́run ayé mi o àárín àwọn èrò tí mi sí nígbà tẹ́ pé simple dress ni mi ò ránṣẹ́ mi wọ́ọ̀rì ni mo ti wọ̀ mo ti dúsà kò ní ìrọ̀tí kò nú o ṣùgbọ́n mo lè wọ simple dress àǹkárá kan níbi tí àwọn kan ti dì tẹ́wé kọ́là ń pe kọ́là ránṣẹ́ ti gbé àbí tó máa gbọ́ ọ̀rọ̀ ni nínú bí kí lè ṣe bí abọ́ta bí. Now I know this for sure that some people do that they have potential and the gap things that they are you don't sell that they did not even put on much dress they do decently but you don't put gorgeously and you don't even know that this is the type of person he is just like our father now be along to that age anytime he find himself somewhere he will dress well but you not see him dress gorgeously and of a truth once he now speak the people will now say so you are this is your seat somewhere else. So that is up. But that the way you dress, you need to dress well so that they will know if somebody is so bad and is so poor, but he put on a very good garment, they will recognize him, even if they recognize somebody that is more important than him. Wọ́n tún mọ̀ sọ pé àwọn àìmọ̀ programs tí mo ti lọ tí wọn ò rí tèmi rò nígbà tẹ́ pé ìwọṣọ ìmúra mi simple dress náà ni nígbà tẹ́ pé kábíyèsí Ọlọ́run program ńlá tàwọn sí mo rántí ọjọ́ náà lọ́hùn nígbà táwọn tó ní ọmọ wa fẹ́ ṣe drama night mú wá ṣe MC wọn lọ́dún náà lọ́hùn mi ò sọ pé wòlíì káwọn àdìwọ́ tamátàsí Ọlọ́run jẹ́ kí àríkálukú apẹ́ o mi ò sọ pé amọ̀rárí àti eré àti pé wọ́n ti ẹ̀ lè rí mọ́sàn kan rè nígbà tí wòlíì sọ̀kalẹ̀ tó pé reverend níbí long day side kíníkan àwọn kan wò wọ́n ní mi ò sọ fún yín ni pé ìdọ́ǹtẹ̀ kábíyèsí Ọlọ́run àjọ simple mo wò yín náà lọ́hùn lẹ́yìn ẹ̀ lọ́pọ̀ ìgbà mi ní program mi wọ́n jẹ́ pé pẹ̀lú mọ́tì ẹgbẹ́ kan ní o torí àwọn kọ́là àti sùúrù ló dúró yìí láwọn ìgbà mìíràn fúnra mi ọ̀hún ló wá lé mi lórí pé kọ́là wà nílé kásọ̀bí wà nílé dressing gbogbo iṣẹ́ ló nílò ìmúra ló nílò ìwọṣọ ní ìlànà iṣẹ́ tẹ̀yàn ń ṣe yẹn yes or no kí ló dé tí o wà ní múra ní ìlànà iṣẹ́ tó ń ṣe kó fi lè mú yẹn tí sójà ò bá wọ kákí uniform tó bá gbọ́ níwà mọ́fìtì ní àti máa fi ọwọ́ àbùkù kan kó tó di pé àwọn pé sójà ní yes or no capital yes ni. Now dressing is very important concerning the work you are doing. In any work you can find yourself that you need to dress well. Many a times they will invite me to somewhere. Even I've seen it where I've just put on a simple dress. I've been invited to a program. Or not until when he now saw me, I said, you have been here, but man is not where you're supposed to sit. Why? That is because I just dress simply. So and that is why that where you are, any cloth you put on, if you see a soldier man and he just put on a mufti, it will have even be disgraced before people will recognize or believe that this is a soldier man. Ní ìrántí àwa yìí kábíyèsí Ọlọ́run wọ́n ń gbẹ́nu sá fún ẹlòmíì á tún máa fẹnu ẹ lé wọn kiri ẹnu ẹ ní òórùn sí àwọn tó ń sá àwọn tó ń lákìyèsí ẹlòmíì dẹ̀rẹ̀ wọ́n yẹra fún torí pé tó ń jáde ní ara ẹ̀
àwọn tó wá òun lẹ́lòmíì ò ṣe bá ná bá lò pọ̀ mọ́ ìrántí àwa yìí ni mo ti pé àwọn nọ́ọ̀sì àsìkò yìí ẹ wò múra wọn tẹ́ pé ó ní bí àwọn nọ́ọ̀sì ìgbà yẹn ṣe ń ṣeré àbí aṣọ wọn funfun ni láma àti dókítà kò ní sí bí ìdọ̀tí kan àmì ṣùgbọ́n lẹ́nu báyìí ó ti dàpọ̀ dressing ni aràn mi láti iṣẹ́ lórí àyíká kálukú kò fẹ́ lójú ní ọ̀nà tí kálukú wá yàn láàyò pẹ̀lú ìwọṣọ àti ìmúra wọn bẹ́ẹ̀ o wọ́n ti gbé orin dé àti àdúrà dé. Now I'm being directed to teach on this dressing today, and I want us all of us to even talk about it and know how you are going to expand it for yourself so that you can know how you are going to dress. I know you are. I discover nurses of holding those. You see them putting on their white is so neat and their white is so pure to the sun, and the way iron it, put it the way they do the iron, the same thing doctor. But now it has changed. But dressing is very important in the work you find yourself. Bíbélì mímọ́ tọ̀run ọ̀wọ́n ìṣúra tèmi wọ́n ti ń wí bí mo ti wà wọ́n ti ń sọ ọ̀rọ̀ Ọlọ́run ni mo fi jíṣẹ́ Ọlọ́run fún yín o tó ní ṣe pẹ̀lú dressing Bible ni mo lò as case study ọ̀run mímọ́ o wọ́n ti gbé àdúrà dé báyìí. To God be the glory because I have delivered the message of God to me and the Lord said I should continue and I have deliberated on dressing, and that is what I have done to you. Yorùbá wa pariwo orúkọ Jésù bí ara Let's call the name of Jesus. ẹ̀mí ọ̀lẹ tí ò jẹ́ ń lè ṣe ohun tó tọ́ ẹ̀mí òdù tí ò jẹ́ ń lè ṣe ohun tó tọ́ tó ń ṣe àkóbá fún iṣẹ́ mi That is affecting my work. iná wa o àti lọ́sọ ló ṣe o àti ìfọ̀lọ́ ló ṣe o àti ṣe bàtà ló ṣe o òun ló jẹ́ lórúkọ Jésù gbúdà ẹ̀já ni ẹ̀mí ọ̀lẹ ẹ̀mí òdù tí ò jẹ́ ń lè ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ ayé mi kí n lè múra kí n lè lọ́sọ kí n lè jíṣẹ́ bàìfọ́yà bàìsọ́ndà óyá ẹ̀jáde óyá ẹ̀jáde ẹ̀mí àìbìkítà kò ṣe kankan tí ò jẹ́ kí n bẹ́bẹ́ mu. ẹ̀mí àìbìkítà kò ṣe àjàre èèyàn tí ò jẹ́ kí n bẹ́bẹ́ àti ọ̀gbà fire by thunder fàyè mílẹ̀ ẹ̀mí àìkàsí nonchalant tí ò jẹ́ bẹ́bẹ́ mu ó lásán lé o ó ní bàtà yìí o ó ní tó lè lo àwọn máa pọ́n àwọn máa dùn tẹ́gẹ́rẹ́ by fire by thunder fàyè mílẹ̀ ìdáni wọn ti sọ sí àdúrà lórúkọ Jésù lónìí pẹ̀lú à. olùmọ̀ tó máa kíyèsí pèsè owó pèsè aṣọ pèsè owó èlò ọlọ́run lábíyè ṣe pẹ̀lú iṣẹ́ tí mo ṣe ṣàṣeyẹ bí ẹ máa lo òde MC tó bá jẹ́ kó lo òde MC tó máa tọ́ ọgbà ó ti bẹ́ẹ̀ sí èsì òwò ọjọ́ bí lọ bẹ̀rẹ̀ ó ní mo ti lọ mo ti lọ fún àwọn tí mi ò gbé mọ́tò nígbà tí mo fẹsẹ̀ rìn ìgbà tí mọ́tò wà lọ́wọ́ tí mo lọ́bẹ̀ mo mọ tí wọ́n fún mi ó yá pèsè olùwà pèsè owó pèsè owó ìlú pèsè tó ní ṣe pẹ̀lú pákéjì àti wà tí wọ́n fi ògùn ọ̀dọ́ tí wọ́n fi pé wọ́n lọ sílé mi lórúkọ Jésù tí mi ò ní tó yá mi yóò fà mí sẹ́yìn láàrin àwọn ikọ̀ mi sẹ́yìn láàrin ọ̀pọ̀ ẹ̀mọ́ lórúkọ Jésù pèsè owó pèsè mọ́tò pèsè orégbo lórí ọgbẹ́ mi ẹ̀dájọ́ wọn ní sọ̀sọ́ ìlú àdúrà lórúkọ Jésù jẹ́ ìṣe rí jẹ́ ìdùnnú láti òní ìlọrin o jẹ́ ìṣe rí jẹ́ ìdùnnú láti òní ìlọrin jẹ́ ìṣe rí jẹ́ ìdùnnú láti òní ìlọrin wá láàrin àwọn ikọ̀ àwọn ìdílé láàrin àwọn tó fún lẹ́bùn tó ń lò jẹ́ kí ènìyàn lọ́ra bí jẹ́ ìṣe rí jẹ́ ìdùnnú wá ní yẹ́ aláìkí bí àwọn èèyàn máa ń sọ̀rọ̀ gbàgbà yá láìkí bẹ̀ ṣe olúwa jẹ́ ìṣe rí jẹ́ ìdùnnú olúwa àti iṣẹ́ mi àti èmi fúnra mi. Wọ́n wá ṣe wá ní ìtọ́gbà láti èmi ìlọ àì. Bàbá níbi tí a ti kọ̀ mí nítorí dírẹ́sì ìmúra wọ́sọ̀ mi bóyá olúwa èmi fúnra mi àti iṣẹ́ ìṣẹ́ mi èmi fúnra mi. Ayé àgbọ̀n ayé tiwa ní ìtọ́gbà. Henceforth, ẹwà àti ògo Ọlọ́run lára mi lórí iṣẹ́ mi
lórí iṣẹ́ mi. Olúwa sọ́dímọ̀, Olúwa sọ́dímọ̀, Olúwa sọ́dímọ̀, ẹwà rẹ, ògo rẹ, lórí mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi, láti òní lórí lálẹ́mọ́ lọ́jọ́, títí àtẹ̀yìnwá lọ, sọ́dímọ̀, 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 títí àtẹ̀yìnwá lọ, ẹwà ọlọ́, ògo ọlọ́, lórí mi, iṣẹ́ mi, sọ́dímọ̀, èyí lẹ́mọ́ lọ́jọ́, bú àdúrà lórúkọ Jésù lọ́dọ̀. Finally, gbogbo orin tí mo ti pàdánù. All the good things that have lost. Gbogbo èèyàn gidi tí mo ti pàdánù. All the good people that have lost. Gbogbo programu gidi tí mo ti All pàdánù. the good program that have lost. Nítorí ìmúra ìlú ìwọ́sọ̀ ọmọ tí mi ò kà sí ẹ̀ṣí òye. Olúwa fàánú dáwọn padà. Fàánú mú ọmọ sípò fún wa. Fàánú ètò olúdàmọ̀ òun náà tó ti mú mi. Nígbà ní wọ́n sọ àwọn èèyàn rẹ̀ yẹ bí tí wọ́n ti kọ́ sí ọ. Àpò eléyìí ò mọ́ fi ṣá. Mọ́ fi ṣá. Kí ló dé ló bá ló kọ́ sí fàánú rìkọ́lẹ́ tiwa. Àwọn program gidi program ńlá tí mo ti ní sí ẹ̀ nípasẹ̀ ìfẹ́sìn mi. Olúwa fàánú dá sí báyìí. Fàánú mú wálẹ̀ kan sí. Níbi anímọ̀lùsọ̀ níbi anímọ̀lùsọ̀ gbogbo rẹ̀ tí mo ti pọ̀ láti wọ́n nípasẹ̀ ìmúra ní mọ́tọ́ mi. Ọ̀dọ́ rẹ̀ àánú fàánú dábọ̀ báyìí. Níbi dáadé mú àdúrà lórúkọ Jésù. Olúwa má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi wọ́. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí tàbí fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn kó. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fètì ẹ̀ kó kùsù. Ogun ẹ̀mí tàbí fún Géhásì o. Géhásì fèfẹ̀ tẹ̀ mọ́ra. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí, Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ẹni ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the church. Bólúwa ti fẹ́ amen. Ọlọ́run tọ́lá ọmọ mi ní cameraman Pastor Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùn wife mi àjọ ń ṣe ni mi ò ní wáyé tẹ̀ ní wá mi ti báyọ̀. BA Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí má sọkún mọ́. Jésù Ọlọ́run má sọkún mọ́. Ààyè ló wà. My name is Yagbola, God of Masokumo. You are alive forever.